Ìbà Elédùmarè ọba tó láyé ọ̀run kábíyèsí ọba àwọn ọba olú àwọn olú ọba tó ní ká máa bẹ ọba tó ní kẹ́ máa bẹ ọba tí gbàdọ̀bálẹ̀ ọba tí fi ọba sípò ọba tí sì yọ ọba nípò nígbà tí ó bá wò ó kábíyèsí o Elédùmarè. Ẹkú lé ní àkí ara ilé, ẹkú ọ̀nà làkérò ọ̀nà, ẹkú oko ní àkí ara oko. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi níbi gbogbo tí ẹ bá ti ń wò mí tí ẹ sì ń gbọ́ mi. Ọdọọdún bí ṣe àlàáfíà ni ẹ wà, àlàáfíà yín kò ní di fíafíà. Lónìí a tún bọ́ sínú ètò wa yìí, ṣùgbọ́n kí n tó bọ́ sínú ètò ẹ mọ́ gbàgbé láti wò sàlẹ̀ fọ́nrán yìí, ẹ wo tí wọ́n kọ subscribe sí, ẹ tẹ bọ́tìnì subscribe kẹ́ sì tẹ àmì ọmọ kárìkúṣẹ́ èyí tí ó wà ní iwájú rẹ̀. Tí ẹ bá rí àmì agogo ń bẹ pẹ̀lú, ẹ tẹ àmì agogo yìí, eléyìí ló jẹ́ kẹ́ máa mọ̀ nígbàkigbà tí a bá gbé ètò mìíràn tá a bá gbé jáde. Kí wọ́n bọ́ sínú ètò wa yìí. Àlọ́ mi dá fèrè gbàgbó, ó dá lórí obìnrin awẹ́lẹ́wà kan ní ayé ìgbà kan ní ìlú kan ní ayé àtijọ́. Obìnrin awẹ́lẹ́wà yìí ó jẹ́ obìnrin tí ó rẹwà jọjọ. Gbogbo ènìyàn ni ó dá lọ́rùn. Gbogbo ènìyàn pátápátá ni ó dá lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti lọ bá obìnrin, ṣùgbọ́n tí gbogbo ọwọ́ tí wọ́n gbé wá ni obìnrin yìí ń kọ̀. Kò sí èyí tí ó wù ní inú wọn, kò sí èyí tó wù nínú wọn. Bí dúdú wá yóò kọ̀, bí pupa wá yóò kọ̀, olówó ti wá, tálíkà ti wá, gbogbo wọn ni obìnrin yìí ni ó kọ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ sì ni ẹwà rẹ̀ òun náà ni ó dá gbogbo wọn lọ́rùn. Àmọ́ wá tó àsìkò kan ní ọkùnrin kan ni ó bá wá sí ọjà ní ọjọ́ kan tí ó fẹ́ ra nǹkan. Bí ọkùnrin ṣe ń sọ̀rọ̀, ẹnu ẹ̀ dùn, gbogbo èèyàn tí ó wà níbẹ̀ ni wọ́n fẹ́ gbọ́ ti ẹnu ọkùnrin yìí. Gbogbo àwọn obìnrin ni wọ́n yí ká gbogbo tí wọ́n fẹ́ gbọ́ tẹnu rẹ̀. Ìsọ̀ Ọlájùmọ̀kẹ́ náà kò jìnnà sí ibi tí arákùnrin yìí tí ó ti ń sọ̀rọ̀. Ní Ọlájùmọ̀kẹ́ bá dìde ló bá gbá ti ọkùnrin yìí. Nígbà tí ó di pọ́kùnrin yìí lọ, Ọlájùmọ̀kẹ́ tẹ̀lé. Bí wọ́n ṣe ń lọ ni ọkùnrin yìí sọ fún un pé kó dúró, kó padà ní ẹ̀yìn òun. Ṣùgbọ́n Ọlájùmọ̀kẹ́ kọ̀. Ó ní irọ́, ó ní dandan àfi tí òun bá tẹ̀lé. Ọkùnrin yìí kìlọ̀ fún títí wípé ibi tó ń bá òun lọ kò lè tẹ̀lé òun dé ibẹ̀. Àmọ́ kò gbọ́. Ṣé ẹ mọ̀ pé tí àṣejù bá ti pọ̀jù, Yorùbá bọ̀ wọ́n ní àṣejù òun ni bàbá àṣetẹ́. Gbogbo bó ti ṣe ń kọ ilé tó ń kọ ilé tó ń kọ tọ̀hún, ó sì à ń ṣàṣejù náà ni ó tẹ̀lé ọkùnrin yìí. Wọ́n jọ ń lọ. Nígbà dé ibì kan ni ọkùnrin yìí ni ó bá mú ọwọ́ rẹ̀ ló bá dá padà síbì kan. Ẹgbẹ́ bàbá bó ṣe rí nu. Ó yá ọwọ́ nígbà tí ń lọ sí ọjà nítorí àbàmì ni ọkùnrin tí à ń wí yìí. Ó dá ọwọ́ padà, ó rí pé kò sí ọwọ́ mọ́. Wọ́n tún rìn débì kan, ó tún mú ẹsẹ̀, ó tún kó fún ẹlẹ́sẹ̀. Nígbà tó tún yá, tó tún rìn tí wọ́n dé ibì kan ni ó bá fi àyà rẹ̀ lẹ̀. Bí Ọlájùmọ̀kẹ́ ṣe rí eléyìí, ẹ̀rù bà, ó fẹ́ sá padà ní ọkùnrin ní kò sí ààyè. Ṣé bóun ti sọ fún tẹ́lẹ̀? Wọ́n ní èyí kí ẹsẹ̀ bodò tán kí èèyàn tó wá bẹ̀rẹ̀ sí ní máa kígbe òtútù. Ṣe bí nǹkan tí ó fẹ́ òun náà ni eléyìí, pé àfi dandan kí ó tẹ̀lé òun délé. Níbi tí Ọlájùmọ̀kẹ́ tí ń ṣe kíní ni ó bá mú ìlẹ̀kẹ̀ kan ni ó bá so mọ́ ní ọrùn. Ìlẹ̀kẹ̀ yìí, ìgbàkúùgbà tí Ọlájùmọ̀kẹ́ tó bá fẹ́ gbìyànjú láti sá lọ ni ìlẹ̀kẹ̀ tí à ń wí ni ó bẹ̀rẹ̀ sí ní máa mú orin kọ. Tí ó mọ̀ pé orí, tí ó bá sì ti pé orí ni orí náà ó dé ní wàrà ṣẹṣà, ní òde tí ó lẹ̀ mọ́ Ọlájùmọ̀kẹ́ ní àyà. Pé bó ni wọ́n ṣe kọrí òun, yóò mọ̀ pé orí o Ọlájùmọ̀kẹ́ ń lọ, àmọ́ gbépo rẹ̀ Ọlájùmọ̀kẹ́ ń lọ, arẹ́ bí osùn Ọlájùmọ̀kẹ́ ń lọ, orí o Ọlájùmọ̀kẹ́ ń lọ, àpọ́n gbépo rẹ̀ Ọlájùmọ̀kẹ́ ń lọ, arẹ́ bí osùn.
Ọlájùmọ̀kẹ́ ń lọ orí orí o, Ọlájùmọ̀kẹ́ ń lọ, Ọlájùmọ̀kẹ́ ń lọ. Ní ó máa kọ orin yìí tí orí ó fi dé, tí Ọlájùmọ̀kẹ́ ò fi ní lè lọ sí ibì kankan mọ́. Ọlájùmọ̀kẹ́ ti wà ní inú igbó yìí, inú igbó aginjù yìí pẹ̀lú orí fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, fún ọ̀pọ̀lọpọ̀ oṣù. Ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù. Gbogbo àwọn tí ó jẹ́ ẹbí Ọlájùmọ̀kẹ́ wọ́n ti wá wọn ò mọ ibi tí ó rìn sí. Wọ́n ti bẹ̀wẹ̀ lọ́dọ̀ àwọn ọdẹ, lọ́dọ̀ oríṣiríṣi àwọn èèyàn pé kán bá àwọn wá, ṣùgbọ́n kò sí ẹni tó rí ìmí rẹ̀ láàtàn, kò sẹ́ni tó rí ipa ẹsẹ̀ rẹ̀. Wọ́n á wò pé bóun náà ti jẹ́ tí yóò fi wá pòórá tí ò wá sẹ́ni tí ó mọ ibi tí ó wà. Gbogbo wọn ti fẹ́ mọ̀ gba kámú, wọ́n ti fẹ́ gbà pé àtọ̀ bí a jẹ́ pé ó ti lọ náà nù. Ní ọjọ́ kan ni ọkùnrin ọdẹ kan, ọdẹ tá à ń wí Ìbúrẹwà pọ̀, ni ó ṣọdẹ lọ́nú igbó. Ibi tó ti ṣọdẹ lọ́nú igbó ni ó ti rí Ọlájùmọ̀kẹ́. Nígbà ó ṣe alábàápàdé Ọlájùmọ̀kẹ́ ni wọ́n ń béèrè pé bó láà ti jẹ́, wọ́n mọ̀ ń wá ọ ní ìlú, bó ló ṣe rìn, bó ló ṣe ṣe. Ni ó bá bẹ̀rẹ̀ sí ní kó tí ó rò fún bíṣu ti jẹ́ tí ọ̀bẹ fi gbogbo ẹ̀ ní ó rò ní oko tí ó rò fún ọkùnrin ọlọ́dẹ yìí. Ni ọkùnrin ọlọ́dẹ bá ní ọ̀dà, tí òun bá wá lè gbà á lẹ́ǹkọ́, kí ni nǹkan tí yóò fi ilẹ̀, kí ni yóò fún òun. Ọlájùmọ̀kẹ́ rò lọ síwá, ó rò lọ sẹ́yìn pé kí ni òun ní tí òun ó fún. Ni ó bá ní òun kúkú ní nǹkan tí mo fẹ́, tó bá ti lè gbà láti ṣe aya mi, n ó tú ọ lẹ̀. Ni Ọlájùmọ̀kẹ́ ni ó bá gbà pé kó ṣe bẹ́ẹ̀, kó ṣáà ti tú òun lẹ̀, èyí tí ó ṣe pàtàkì nù. Ni ọkùnrin ọdẹ yìí, ó sì jẹ́ ọdẹ tí ó lágbára. Ó kàn pègèdè sínú kinní kan ni ó bá já ìlẹ̀kẹ̀ tó wà ní ọrùn Ọlájùmọ̀kẹ́. Ni ó bá mú Ọlájùmọ̀kẹ́, ó di inú ìlú. Nígbà tí wọ́n dé inú ìlú, ó mú dé ilé wọn. Gbogbo àwọn èèyàn tí wọ́n rí nínú wọn dùn. Gbogbo àwọn òbí rẹ̀ ni wọ́n ń jó tí wọ́n ń yọ̀ pé Elédùmarè ó mà ṣe, ẹni tá a rò pé ó ti lọ. Ní ibi tí wọ́n ti ń yọ̀ tí wọ́n wá pe ọkùnrin pé ó mọ̀ ṣe o, bó ni a ṣe, kí ni a wà fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ báyìí, kí ni ó gbà. Ni ó ní kò sí nǹkan kan tí òun ó gbà, òun àti Ọlájùmọ̀kẹ́ ti ládéhùn, ó mọ nǹkan tí òun fẹ́. Ní àwọn òbí rẹ̀ bá kọjú sí Ọlájùmọ̀kẹ́ pé ń gbọ́, kí ni àdéhùn yín. Ni ó bá sọ fún wọn pé àdéhùn àwọn ni pé kóun jẹ́ aya ọkùnrin ọlọ́dẹ yìí. Nígbà tí ó sọ báyìí ni àwọn òbí ẹ̀ wò pé nígbà tí ó rí gbogbo àwọn èèyàn ńlẹ̀, ó sì wá jẹ́ ọkùnrin Òbúrẹ́wà ni ó wù ọ́. Ó ní pé àdéhùn ni àdéhùn. Ni àwọn òbí ẹ̀ náà bá fọwọ́ sí, wọ́n bá gbà kí ó fẹ́ ọkùnrin yìí. Nígbà tó fẹ́ ọkùnrin, gbogbo èèyàn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi Ọlájùmọ̀kẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ṣe yẹ̀yẹ́ ní àárín ìlú, pé ọsàn torí gbajúmọ̀ tí ò bọ́ ni, yẹ̀kẹyẹ̀ ni wọ́n fi èrú wọn mu. Wọ́n ṣe yẹ̀yẹ́, gbogbo èèyàn ló ń rẹ́rìn-ín tí wọ́n ṣe yẹ̀yẹ́. Ibi tí àlọ́ ìparí sí ni eléyìí. Ẹ wá gbọ́, kí ni àlọ́ ìkọ́ wa? Àlọ́ ìkọ́ wa pé ìwọ̀ntúnwọ̀nsì ni gbogbo nǹkan. Gbogbo nǹkan ló níwọ̀n, gbogbo nǹkan pátápátá ló níwọ̀n. Béèyàn fẹ́ ṣoge kò níwọ̀n, béèyàn fẹ́ ṣakọ kò níwọ̀n. Ohun tí èèyàn ò bá ṣe kí èèyàn fi ìwọ̀n sí. Ohun tí a bá fi ìwọ̀n sí, ibi tí wọ́n já sí, òun ni nǹkan tí ó ṣẹlẹ̀ sí Ọlájùmọ̀kẹ́ yìí. Àṣejù sí leléyìí náà, wọn náà ni bàbá àṣetẹ́. Àṣejù ni bàbá àṣetẹ́. Ibi tí wọ́n parí àlọ́ yìí, tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún mú àlọ́ mìíràn wá. Àmọ́ kó tó di ìgbà yìí, ẹ wo ìsàlẹ̀ fọ́nrán yìí, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí. Ẹ tẹ bọ́tìnì subscribe kí ẹ sì tẹ àmì ọmọ káre kú iṣẹ́ èyí tí ó wà ní
iwájú rẹ̀ pẹ̀lú. Wọ́n ní yìnyín ni kí ẹni ṣe míì. Tí ẹ bá sì rí àmì agogo ńbẹ̀, ẹ tẹ àmì agogo ọ̀hún. Eléyìí ni ó jẹ́ kẹ́ ẹ máa mọ̀ nígbàkúùgbà tí fọ́nrán tuntun tí ó bá jáde. Ẹ wá mọ́ gbàgbé, wọ́n ní ìmọ́tótó ní borí àrùn mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ọyẹ́ bí ṣe borí ooru. Ìlera báyìí òun ni oògùn ọrọ̀. Ẹ mójútó ara yín. Ó dìgbà kan.